ìṣàgá òkun máa ṣe ọmọ eré owó ní gbàgede ọmọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgá ọ̀kan ṣẹ́ ọ̀kan nù ọ̀kan tó kùn àfihàn gbàṣọ fẹ́gùn bòra ọmọ yìí gbìrì tì gbìrì ọwọ́ ìkúté ilé òkàwù sá ibi yìí gbìrì tì gbìrì ló mọ̀ ọmọ olódò kò tá ọmọ bá ṣẹ́rù ọmọ bonílé òsùn àpẹlẹkùlé ẹ títí bó pẹ́ bóyá oorun a máa mú nílé lọ ó fàtàǹpàkò tún wọn ní gbọ́ òun ó fọmọdẹ́rẹ́ tún wọn lẹ́sìn lọ ìṣàgá lọmọ afọsọyìn jagun ọba gbogbo ọmọ ìṣàgá ẹ̀yin ò ní fọwọ́ òsì júwe ilé bàbá tó bí yín lọ́mọ o torí ilé bàbá ọmọ kò ní bọ́mọ lẹ́rù ìṣàgá kò ní bàjẹ́ o kábóyún lé ó tún bọ̀ máa bí wẹ́rẹ́ kákan tún máa tọ́ wa lábòsùn ìlọ́mọdé lágbà máa rí ṣe sí o.